Oluwa mo pe o ni oruko Jesu lori oro fe. Oluwa je ko so layo. A sha ti ko wipe o ran oro re si won, oro re si mu won larada. Iba koda. Iba sheda. Ibo lodumare. To mo wa to mo wa. Adeda. Dakun. Mi o mo bi oju re wa. Sugbon da mi loju wipe oju re kari aye. Oba tun ni ike ati ige lodo. Mo bi o dakun. Wa se ikunle ni irorun fun ife. Wo lojo to dun ro sulu la ninu. Bi inu ona bi se baje to lojo na o so suratu kausa kale lati di ninu wa wola suratu kausa olohun ba wa dun ife ninu ko dun awa na ninu je o wula ko so layo ma je ko ni lara olodumare jo baba e je ki fe so layo ti ka gbohun ya ka gbohun omo lori ife kale wa je bi pe wo ni wa emi de ko ire da mi gbe mi o de ko la.